gbogbo ẹ̀yin obìnrin tẹ́ sì ń sá fọ́kọ yín tẹ́ so yàrá mọ́ ẹ̀yin nu ọlọ́nu ọdún tó mọ̀ ń sọ fún yìí èwo ni àá ń gbẹ́gẹ́ tó bẹ́ kí ni mọ́ ọ̀la lèmi kú lọ. ẹ̀yin ọkùnrin tẹ́ sì fẹ́yàwó méjì mẹ́ta tẹ́ pàyà létí ẹ lọ mú yàrá tó ẹ bá rí inú ná bíjà ànámọ̀ ló wọ̀ ní bí làṣà ni tètè lọ wá gàtọ́ pè lọ kò síbọ̀ tí ní wọná kí lọ pàyà létí sí èsì ọ tó sì wọ fúnra rẹ lọ ń gbà pé ò ní dáa fún ọ òkú dáa fún látijọ́ yìí kò sì lè dáa mọ́ ìwọ́nu èmi máa pera mi fúnra ara mi sọ pé Muhammad Solihu ní náà yóò dáa fún mi àmín. ẹ rí ibi tá a bá dé ibi tá a wá bá dé oògùn tó kù ní sùúrù dédé tí ń ṣe ní ń ṣe mí o bí tí ò ti ká ń tèmi ò ká ẹjẹ́ àjọ ṣe sùúrù ni kó má di pé gbogbo wa lájọ máa fi bínú gbáyé ò ká ọba nítorí pọ́ ti ìsanwó léèwé ọmọ tiẹ̀ ní èmi náà ìsan tèmi jájọ ṣe sùúrù tá a bá jọ ṣe sùúrù yóò di wàhálà ọba mi ló da wàhálà sáyé. lọ ṣọ́ra fún nǹkan mẹ́ta alákọ̀ọ́kọ́ obìnrin èéfì bá ní ṣeré o lọ ṣọ́ra fún mẹ́tẹ̀ẹ̀ta dáadáa mo fọlọ́n bẹ ọmọ tó fà Nábì Muhammad bẹ ọ àṣírí tíyàwó rẹ bá sọ fún ọ pé làṣírí ìhun má sọ fẹ́ nìkan láyé má sọ fẹ́ nìkan la tafshi sirraha mọ́tò náà ṣeré ẹ̀ nítorí pé ó ti gbà pé òun lẹ́lòmí jù ọ lọ tó bá tú àṣírí òun wọ́n yìí forgive ẹ̀ yóò máa bẹ lẹ́mìí wọn pé ó sì sọ bí mo ti jẹ́ kódà kò sí tí wọ́n sọ fún yàn wọ́n lè ṣàṣírí tí màmá wọn gan nílò wọn fún yàn nítorí ìfẹ́ tó bá wá fi pamọ́ ọ̀njọ́kọ tó bá wá tú yóò wá dúró de ọ ọjọ́ méjìlá mẹ́tàlá níláyé o méjì ní tí àwọn náà ní kẹta o ọjọ́ àárọ̀ àwa la ní àṣìyàn bó ti wọ́n ọjọ́ tọ̀sán àwa la ní obìnrin ló lálẹ́ o gbogbo ẹni tó bá ṣe obìnrin láàárọ̀ wọn ó falẹ̀ dúró de ni o ara rẹ̀ kú o wọ́n ti mọ̀ pé wọ́n ti sọ lọ́sibítù pa aago 8 àárọ̀ ni kò jẹ́ wọ́n wà parí ẹ̀ lẹ́lẹ́mú sọ pé a bá ń lọ àlìkíyàmọ̀ nù wọ́n ti ní ó máa jẹun alẹ́ láago 6 wọ́n wà parí ẹ̀ láago 12 òru wọ́n ń gba transformer nù tí jẹ́jẹ́ ní òjà fáàbù gbogbo tí ó bá nú jẹ́ wọ́n máa ṣe torí pé wọ́n fẹ́ gbẹ̀san àárọ̀ la tafshi sirraha ẹlẹ́ẹ̀kejì gbogbo agbára rẹ̀ ní ọkọ̀ fún tòró nídìí ẹ̀ sọ ọmọ tán pè lágbára al-quwwatu ad-dhukuriyya ìdí ẹ̀ ń pè lọ́kọ́ nìyẹn o ẹ̀ńgẹ́gẹ́nu al-quwwatu ad-dhukuriyya kó gbogbo ẹ̀ lé lọ́wọ́ wọ́n ní nísìn tẹ́ bá ti sọ ìgìtá lọ́la wọ́n lọ gbọ́dọ̀ lọ mọ́sálásí ìjàmá àfúnjọ́ 7 mọ́lùdí kọ́ mọ́lùdí tó bá ilé kò tí ẹ̀ tó bẹ́ẹ̀ mọ́lùdí ìbò ta ló ránṣẹ́ ta ń pè ọ̀wọ́ ìwọ lọ́lọ́ kàdíwánù mẹ́ bá bíbí ọ̀bá rẹ̀ ní tòmí tí ó kàdíwánù kọ́mọ́ kàdíwánù kan túká odidi ọjọ́ 7 wọ́n ní ọ̀fù wánú lẹ́kẹ́jọ́ máa kírun ìwọ wà léwájú kó o dúró sẹ́yìn tàbí kó dúró lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ọ̀tún báyìí tó bá rí para rí ó máa ṣe wòlíwòlí sún fún tẹ́ ẹ bá ti sálámà tó báyìí ẹ máa lọ gba kéwú tẹ́ ẹ bá ká ilé àtẹ sálámà ẹ tún lọ gba kéwú mi tẹ́ ẹ bá ká lásán ìtàn ẹ tún lọ gba kéwú mi tẹ́ ẹ bá sálámà mọ́gúrì ẹ tún lọ gba kéwú mi tẹ́ ẹ bá sálámà wọ́n ní ọmọdútó lọ́sẹ̀ kan ni. ṣẹlẹ̀ ìsìlámù nìyẹn ọmọge jọ 7 adélébọ̀ wọ́n ní àfọ̀njọ́ 3 sọmọ pé tí ń bá kàn bọ̀ mi títí ń bọ̀ tẹ́lẹ̀ kó fi tírí ìkún òfin ẹ̀sìn nìyẹn ṣẹ̀ríà ló bẹ̀rẹ̀ ọ́nímù ìsìlámù ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ṣáàrù làásàl tó ń pè ní ọ́nímù yẹn ìsìlámù ló ní kì í ṣàkọ̀wé ṣùgbọ́n wọ́n wá sọ pé odidi ọ̀sẹ̀ kan ẹ fi wá nulẹ̀ khalwa ni wọ́n ní kọ́ ṣe laysa khalwatu at-tasbawiyya al-khalwatu at-dhukuriyya níbẹ̀ ni dùnú fẹ́ wà o níbẹ̀ ni dùnú fẹ́ wà o so àwọn ọ̀rẹ́ gbọ́dọ̀ wá lọ́wọ́ ni ẹdúró mẹ́ gbogbo ẹni tí ìyàwó rẹ̀ ò bá máa sá fún kó wá rí aká tó lọ àwọn bàbá tí alágùnmù tó dájú wọ́n bímọ ní age of 90 àwọn bàbá tí a bímọ wọ́n gbàgbọ́mọ wọlé àpótójú gbogbo ẹni bá sọ ní ìsìn náà nítorí fi sí òun ọmọ 50 ọdún ni ọ̀tọ̀ wá ń sá fún yàrá ọ̀sẹ̀ lè máa sá ẹ̀rọ pé ìrẹ̀ mi bọ̀ kó gbọ́dọ̀ rẹ̀ 50 o gbogbo ẹ̀yin obìnrin tẹ́ sì ń sá fọ́kọ yín tẹ́ so yàrá mọ́ ẹ̀yin nu ọlọ́nu ọdún tó mọ̀ ń sọ fún yìí èwo ni àá
ń pẹ́ kẹ́ tó bá kì mí mọ́ ọ̀la lèmi kú lọ. àwọn ọ̀dọ̀ tó lẹ ṣe Sunday nílò ẹ̀sìn lélẹ́ mi. ọtí ni máa sábà kan pé kí là á tó bí ṣé wọ́n sọ pé ọmọ nìkan torí ọmọ nìkan wọ́n fi ní asúnmọ́ yìí ni nígbà tẹ́ bí mama iṣẹ́ wa bẹ̀rẹ̀ pam. wọ́n yọ máa ṣe lọ nìyí. ẹ wá sọ pé ìkú bí mama kòkú sọ mama kí tún ni wàhálà yín nígbà náà ni wàhálà wa pọ̀ téèjì bá ti tó gọ́ta ọdún tọkùnrin ò bá máa súnmọ́ obìnrin dáadáa kò ní pẹ́ kú wàhálà tẹ̀lé yóò mọ̀ tẹ́mu. bálájì kìíní ṣe ìgbà tí kò débi tí ẹ kó dé wàláyé ọ̀rọ̀ gidi ni mo ń sọ fún yín wọ́n ti wá sọ di àṣà àwọn obìnrin wọn máa sọ pé mo ti lọ́mọ nílé ọkọ mo ti lẹ́mọ nílé ọkọ kí ni tó ń wá mo kú ti dà ọmọ wo lọ nílé ọkọ kó má lọ ní ọkọ rẹ ìwọ kú ọmọ ẹni. ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ sì fẹ́yàwó méjì mẹ́ta tẹ́ ẹ pàyà létí ẹ lọ mú yàrá tó ẹ bá rí inú ná bíjà ànámọ̀ ló wọ̀ ní bí làṣà ni tètè lọ wá gàtọ́ pè lọ kò síbọ̀ tí ní wọná kí lọ pàyà létí sí kí lọ pàyà létí sí ọ pé ayé ara rẹ ní ṣebí wọ́n lọ pé ayé rẹ ọ pé nínú àwọn ọlọ́jọ́ tó máa sùn bẹ́ẹ̀ gbogbo ọgbàlẹ̀ mi máa sọ fún ọlọ́fà mo ní gbogbo tó ọba lè fẹ́ yín jẹ máa fẹ́ núpo ẹjọ́ ọba lè jẹ máa yóò padà rọ èwo ni mi ò lọ yàrá ẹ̀ mọ́ sílẹ̀ má lọ mọ́ àwọn ọ̀rọ̀ kan bẹ tí ò sẹ́ni tó fẹ́ sọ fún jù ọ lọ ìwọ lọ ti pátì ó dọwọ́ rẹ ẹlẹ́kẹta ni pé àdúà ọ̀làhà ṣètánì ń fa sórí wọn ṣeré o ó súnmọ́ wọn gẹ́ láwùlà nìsá la ubidalaha akọ ìbátẹ́tì tí ìbá sọ láwùbí ara yóò bá sí lọ́wọ́ wà nìsá wo àbá ìlú ṣètánì ọmọ asàdúà fún gbogbo gbà olúwa má jésù lágbára lórí ìyàwó mi bá mi ṣàánú ẹ̀ máa bá ń kọ́ máa ṣe dé imen àwọn bàbá wa wọ́n gba wájú lọ́wọ́ àwọn ìyá wa la fi yà rè wọ́n ní plan ọ̀tọ̀ tó fẹ́ fi á sè àwọn bàbá yẹn gba wájú lọ́wọ́ wọn ni tí wọ́n bá gba wájú wọn kó alọ́ bòmí tọrọjà ayé wu àwọn náà ná wọ́n rò pé bẹ́ẹ̀ làwọn ò ti lẹ́yìn àwọn bàbá fẹ́ nájà ayé àwọn bàbá ló gba wájú lọ́wọ́ wọn pé rárá ẹni bá tèmi jẹ́ àwọn ọmọ yóò bá mi nájà tọ́lọ́ ọjà tọ́lọ́ tá ń náà tẹ́wọ̀n bàbá fi aná ló padà pa wọ́n lẹ́rìn lónìí gbogbo ọmọ tó fi nájà ayé lánàá ti dọmọ ẹkún ọbẹ̀ ọlọ́run lórí ẹni o ẹ gbọ́ ẹ jẹ́ sọ national hot cake ṣe rí ibi tá a bá dé ibi tá a wá bá dé oògùn tó kù ní sùúrù dédé tí ń ṣe ní ń ṣe mí o bí tí ò ti ká ń tèmi ò ká ẹ jẹ́ àjọ ṣe sùúrù ni kó má di pé gbogbo wa lájọ máa fi bínú gbáyé ò ká ọba nítorí pọ́ ti ìsanwó léèwé ọmọ tiẹ̀ ní èmi náà ìsan tèmi jẹ́ àjọ ṣe sùúrù tá a bá jọ ṣe sùúrù yóò di wàhálà ọba mi ló da wàhálà sáyé bó ṣe wá dáhùn kálù fasibiri sọ́bùrà ń jẹ mi là ẹjá ṣe sùúrù ní sùúrù tó rẹwà tó bá lọ lè nítorí pé bó ti gbà ní máa fún ọkùn sòrò. Number 2 àjọ wà lórí fíìdì láyé ni a fẹ́ jọ gbá bọ́ọ̀lù kò sẹ́ni tó fẹ́ lọlé pẹ̀lú òdo everybody ló fẹ́ gbó nígbà tí a sì fẹ́ bẹ̀rẹ̀ bọ́ọ̀lù ń tẹ́sọ nípa ńlọ ṣeré a sì débẹ̀ tó dẹ́kì sọ tí wọ́n fúnra wọn ní injúrì ìwọ fúnra rẹ náà múra dáadáa ní ìní gbáyé wò ní jẹ́ ń gbáyé wò ní gbé náà láàfi gbé bẹ́ẹ̀ wàá múra ní ayé ìṣelére wọ́n bá kó a síbẹ̀ ká ṣeré ọmọ tí ń bẹ́ẹ̀ ò fẹ́ ṣeré lójú ara rẹ ni wọ́n ti sọ pé a sì sọ dẹni ẹ̀yìn wọ́n bá tàgà rẹ sẹ́yìn gbé wájú kí ló ń ṣe ọ́ èyí ṣe ọ́ tó sì wọ́n fúnra rẹ lọ ń gbà pé ò ní dáa fún ọ ògùn dáa fún látijọ́ yìí kò sì lè dáa mọ́ ìwọ́nu èmi máa pera mi fúnra ara mi sọ pé Muhammad Solihu ní náà yóò dáa fún mi àmín má ṣe bẹ́ẹ̀ fúnra tiẹ̀ náà náà ọmọ ìgbà tí ó sọ̀sẹ̀ ìbàlẹ̀ ìjábà ni ọdẹ fi dojúmọ́ sẹ́pẹ̀ lera rẹ̀ sọ́bọ́ náà ní ìṣe nǹkan ọba tẹ́lẹ̀ gbogbo ẹni tí ń bẹ láyé náà lọ́rẹ́ ẹni àmọ́ lólùfẹ́ sọ wọn o gbogbo ẹni tí ń bẹ láyé ọ̀rẹ́ wa ni wọn ṣùgbọ́n lólùfẹ́ sọ wọn lànà bí fi ní ahabibu abibaka haunama asa anyakuna bagidọka yaumama ó tún wá ní wabugidi bagidọka haunama asa anyakuna habibaka yaumama anábi ní ọ̀rẹ́ rẹ tó fẹ́ náà fẹ́ níwọ̀nba ó lè dọ̀tá rẹ̀ ńjọ́ kan
ó tún wá ní ọ̀tá rẹ tó fẹ́ bájà níwọ̀nba toró lè dọ̀rẹ́ rẹ̀ ńjọ́ kan ẹ lọ wo ń ṣe ńlá ẹ wo bó ṣe fún wa ní síkírìtì ayé tó sì rọrùn. Gbogbo ẹni tí ń bẹ láyé lólùfẹ́ wa o, gbogbo wọn lọ́rẹ́ wa o, olólùfẹ́ ló sọ wọn o. Wá sọ́ta mo fẹ́ bá ṣe ẹni a fẹ́ bá ṣe ló wá wọ̀nyí kò bá mọ̀ dáa kákú mọ́lọ̀ lọ́rẹ́ ẹjẹ́ lọ mọ́lọ̀ lọ́rẹ́ o. Tó o bá ti mú lọ́rẹ́ ọ sinmi nígbà tí gbogbo ọ̀rẹ́ bá wá gbèsè sí wọn dé ṣe bọ́ ọ̀sọ́ lọ́nlẹ̀ ọ ní wà highly disappointed wọ́n sọ pé ọlọ́run ìwọ náà kú lọ́rẹ́ mi